Kanisi wa terata ka frawa itrawa jo musumishiani ke si seri lori e yoma ya wa jo musumi a lu sunna turi e ni manni bagbo lori re e je ka wa lo katirati na fun yi te ni bagbo lori re ki uja o le wa lori yi wi pe ah awon tole amo so fun a wi pe ani bi e kirun tarawi ni jama o ko e ka wa ni oke ni jama e je ka lo sinu tira o ma ya wa ijo musumi a lu sunna kawa lo fi oro ta ka fura wa yi ka to fi re le wi pe iru tara iru asamu ninu ramadan ani bi ki kini jama ani bi man da kini ani bi su won wa ka ma da ki e wo tira to wa ju me ru ko tira na ni musnadu al imam ahmad ibn hanbali al mutawaffa 240 o kan no awon agba fa jo muslimi alu sunna ni ke wa sa agba fa jo muslimi alu sunna lasan ti ka ba se o kan no awon agba fa awon ijo muslimi asalafia abi awon asalafia lo wa bi ya ni e to se ta ki ki tra ni ona ni shuaib la rnaut ati adin murshid te ba lo ju so ele ketala muasa satu risala te ba lo wo pe 264 te ba lo wa di 7881 e je ka gbo ti o kan no awon sahaba so pelu se se abdul mahama ninu ramadan ana abi urera ore wala tu odo abu urera kola gbogbala ma abu urera o kan no awon agbafa awon ojo muslimi alu sunna ni ninu awon salafu sali won ni kola abu urera so bayi pe samitu rasulallah sallallahu alaihi wa alihi wa sallam abu urera ni o gbo lati enu anabi muhammad ohun ri anabi muhammad to je wi pe yuragibu nasa fi qiyami ramadan abu urera ni ohun gbo lati enu anabi muhammad ohun si ri lodo anabi muhammad pa anabi muhammad o ma si awon yen loju kokoro kawon yen ma kirun asamu ninu ramadan geba ni le sale fura wa wa yaqul mo na nbi o ma so bayi wi pe maqama imanan wa itisaban gbogbo ni ka to ba le dide to kiro asamu ninu ramadan imana pelu gbagbo wa itisaban to si gbagbo olaba yo so wole so lori re gufira allah ma taqaddama min sanbi wani olaba yo so lesa Allah bo fi ori ese re awon ese to ti da before Ramadan Allah ba yo fori re yo fori ese ji ene ni kan ti Nabi Muhammad to ma se awon iluju kokoro fun ninu Ramadan tale to soro Abu Huraira o gboro e wa lati odo Nabi Muhammad yo kan bi ma se iluju kokoro lati ma kirun asamu ni jama ela ausubila lati ma kirun asamu ninu ramadan ibere ta wa bira wa ni wipe iro asamu ta bi ma sin loju kokoro lati ma kinu ramadan yi sa ne bi ma kini jama ni aba ne bi ma ndaki e je ki abu urera ko da wa lohun e wa gbo ti abu urera se e gbo ti abu urera so mo fe ki e tete gbo dada abu urera wa ni ya allah hadada le ta se ti o ba se wa je olorun ma ja ba won se abure ra wa ni wa lam yakun rasulullah jama nasa ala alqiyam sube ba nabi se ma se awon yin loju kokoro to lati ma kiro asamu ninu rod ninu ramadan wa lam yakun rasulullah jama nasa ala alqiyam anabi o e fa ko awon yin ajori lati ma kiro asamu ni jama inna lillahi wa inna ilayhi raji'un talo soro abu urera lato do anabi muhammad wala anabi muhammad o efa fi ojo kan jama nasa ala alqiyam kan bi o efa ku yen ojo lati ma kirun asamu ni jama ni ki wa ni kata se lato do yiwa asa da da le la nse asa i makala ma fi kirun asamu he gbogbo alásùmọ̀ bí àdáadáa lẹ̀ o lè ba sẹ́yìn jẹ́ ilé ló fàtọ̀ ẹ̀ báyìí náà fi jáde wípé a gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí lára kan tá a máa pèpè ẹ̀ kalẹ̀ ni wípé a kì í kírun asámúrí jẹ̀ mọ́ o
amanda kini tori abu rera ni a rasulullah lam yakun masa lam yakun yajma nasa ala alqiyam anabi kiya fa ku yejo tanibi wa be kiro asamu anabi manda kini anabi ko yejo anabi ki ko yejo anabi ki kiro asamu ni jama anabi manda kini latenu abu rera o gboro wa lati oda anabi muhammad edakun awota wa kini jama kileri wa ha asadale lanse ha ngbata wa ti gbo yi edako je ka jina si eyen te gbo edako ba so fa won ti o gbo adadale sabilu ha ila nar yo ni die sinu nani yo ba se yen je ni o dabi poison ni yo ma pa en die die ni edako je ka jina si iran asamu ni jama akiki ni jama o se wari hadis ta ka fara wa so lesele abi o lesele hadis wo ni nipa pe anabi wa muhammad ki kiro asamu ni jama e wa po si te ba bi asia ni bi footnote hello number 1 afa shaibu la renaud ati adi le rosh murshid ni isnaduhu sahihu ala sharti muslim hadis ta ka yo hadis to lesele ni ona ti afa muslim to ma fi gba hadis wo ni ona ni ona hadis ina fi no fi gba wa isan hadisi nipa pe anabi wa muhammad ki kiro asamu ni jama hadisun to lesele ni kilo wa ku ta tun wa e da kan ma ni muslim awe ramadan to nbo yi ke na ba ko je ko ba alaye e ma e fa kiro asamu ni jama o abu rera ni anabi wa muhammad o ki kiro asamu ni jama awe wa le so pe boya atolia boya mu ni o gba disi yi dada e je ka gbo ti afa shaib la naud o kan awon salafi al wahabi o kan awon ahlu sunna e je ka gbo to so igba to fe so lori hadith yi afa yi ni wa qawluhu fi akhir al hadith oni eri oro abu hurera kilo oro abu hurera to so wi pe wa nabi ya ku rasulullah jamaa nasa ala al qiyam ni papa nabi wa muhammad o ki ko yan jo lati kirun asamu ni jamaa afa shaib la naut ni eri oro yo fawa kazalik gege be nani exactly anebi ki e fa ko yan jo ni jama ninu to ba be kirun asamu e wa ba bi afa shaib la naut kilo abi te ki ninu saudi kilo ni te ki ninu misra kilo ni te ki ni cairo kilo ni te ki ni nigeria ẹyinà máa pàdé bí kírun asamu ni jama wá ìtẹ wá kìíní jama ẹ bá sí àwọn yẹn lọnà mọ ẹ wá wuyọ ọdún tá a ti kírun asamu ni jama bọ wá àṣì nǹkan bí díẹ àdáadáni là ń ṣe àṣì nǹkan tọ́lọ̀ òní táwọ́ gbà là ń ṣe ṣùgbọ́n torí pa ti ṣe pẹ̀lú àìmọ̀ kan ọlọ́run adarí ti wá ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a ti mọ̀ yìí ẹ jẹ́ ká jìnnà sí i abu rera alanabi wa muhammad kò ẹ fà kún yẹn jọ ní jama rí afa shaib la arnaud ti nani bẹẹ ni anabi wa efa kun yẹn jọ ni jama ri wa ita wa kun yẹn jọ ni jama wa ita n ba si awon eyan jẹ wa ita n ko ba awon eyan aje ka bẹrẹ ọlọrun ọba anabi lo yẹ ka tẹle kò lẹtọ lati tẹlẹ nikan yato si anabi wa muhammad isesi anabi ninu ramadan pẹlu ro asamu ni pe anabi ma n da kini anabi ki ni jama oun ni abu rera sọ fun wa yii òun ni shuaib la arnaud ti testify lórí rẹ yìí kí ló wá kù tá à ń wa ní sókè ẹ̀rọ ẹ̀rọ nínú islam ìran asamu sunna anabi ìṣesí anabi òun ni pé anabi máa ń kí lóhun nìkan anabi kì í ẹ̀fà kún yẹn jọ ní jama.